ọ̀rọ̀ àgbà tí ò bá ṣe ẹ lówùrọ̀ wá ṣe ẹ lọ́jọ́ alẹ́ o tèmi yé mi jégbèjé ilẹ̀kẹ̀ ẹ̀gàn kúkú pé kóyin má lè dùn bẹ́ẹ̀ ni mo sọ ohun tó bá jọ òun la fi ń wéra wọn ní tiwa àbẹ́ òrí ikùn àgùntàn òun lọ́jọ́ èèlà ọkùnrin ẹ̀jẹ̀ kókó lọ́jọ́ èèlà fún obìnrin tó bá ṣe pé irọ́ ni mo pa ẹni tẹ́ ẹ bá rí ní kẹbi ojú ọ̀run ti tẹ́yẹ ẹ fò la ìfaragúnra o bàbá ni bàbá ń jẹ tèmi yé mi ìlọrí ní wàbí wàbí lórí aṣègbẹ̀rún ọdún láyé ṣẹ́rí lẹ́bí máa ń dẹ́là mi àpékẹ́ bó ṣe ń tẹ́rí bá fọmọdé o bẹ́ẹ̀ ló ń tẹ́rí bá bàgbà o ẹ jẹ́ kí máa ń dẹ́là mi pẹ́ láyé o jáwé sẹ́nu kò rí ìjà òdì jàwé ọ̀pọ̀tọ̀ orí ìjà èjò nà mí orí ìjà màmá mi o bóyá wọn jẹjẹ o bóyá jẹjẹ yẹyẹ mi ò ní gbà o bẹni kan jẹ mi níyà màdélé wí. Ladies and gentlemen, mo fẹ́ kó nílé ọlá mo máa fẹ́ kọ lọ́nà ọlá o Lady Mandela o ọlọ́la ló bí ẹ lọ́mọ o olówó olówó ẹ dàgbà o kọ́kọ́rọ́ owó ọwọ́ ẹ ló wà o báyé fún ẹ ló bí màmá jẹ o nítorí kíni o àṣẹṣẹ wáyé ìjì mèrè funfun ayé ló ta aṣọ ẹ bí po mo nà la tọlọ́run fún ẹ ọmọ aráyé o ní ti ìbomi mandela aṣọ funfun tolúwa fún ẹ ọmọ aráyé o ní ti ìbepo ọlọ́run jẹ́ ó ṣe bẹ́ẹ̀ ra bàánà olúwa jẹ́ ó ṣe bẹ́ẹ̀ ra bàánà olúwa gbogbo ohun tí mò ń tọrọ fún lady mandela jẹ́ ó ṣe bẹ́ẹ̀ ra bàánà olúwa. Sẹ́sù mi tún lè wá padà wá gbọ́ kọ̀ọ̀kan nǹkan ìlọrin ọ̀gẹ̀dẹ̀ mi tún lè wá padà wá gbọ́dọ̀ kọ̀ọ̀kọ́ mi tún lè wá padà wá gbọ́ abúlé mi ò tiẹ̀ mọ̀ pé lọ́tẹ̀ fọ́ mi tún lè wá padà wá gbàdúrà bàbá mi.